Saint Paul's Primary School. Bon, il y a wa. Il y a wa ni Odono no lo wa. Lo wa. Ni lu Ibadan. Ni lu Ibadan. Awon mo Ibadan mo poriire o. So mo tun wa lo si secondary school kon ta npe ni Apata Community Grammar School. Ni Ibadan. Ni Ibadan ina ni. Egbe. Mo move lo si awon bi school meji meta kan si because of serious type teyan je ngba yen. So eventually mo se diploma mi ni ife. Ni oye yo. Physical health. So the division stops in here. Te wa lo si ki to lo si ilu Oyinbo. Ilu London. Ki to lo si ilu London mo go into music. E ma nkorin. It's not that pe mo nkorin. So mo join band. Band wo le join bayin? I mo sa lati brigade. Okay, lati bere. Lati bere. E ma lulu. A ma lulu gogos eh eh. Lati bere. Ti church n gbayin, Church of the Lord Aladura. Apatapete. So along the line I've been so much into music. So igba ti bi yin Olola Kazim, bi Ola Itan Olola Kazim. Okay. To ma fi di Robert sile n gbayin. Okay, okay, okay. So sort of early 90s. Yeah. Abi mo pa si mo gba. Yeah, mo de early 90s. Mo ni mo ba, mo ni mo like join e. E de join won ma e. Mo de join won. So mo later mo be si corin. O wa develop nkan kan lara mi temi ori. Nigba yen talent kan. Talent wo ni? Managerial. Managing. Bo si wa dari nkan. Eh, so o wa mu mi kuro ni di orin yen pe o fe je ko ma manage band. Ko je manager? Yeah. Kabisi Olorun. So bi mo se join ni awon management si mo gba yen ni. Si mo yen ni no band yen. Nigba yen. So before I traveled. Lo si London. Lo si London. Eyin te wo wa? Eyin te gbo wa? Mr. Kayode Davis, so tell me. Ti mo ma pariwo lori eto ru o mele won gbogbo igba ti ni gbogbo kan ni ti ba ti wa. Awon lele live. Lati ilu London, lati wole kale, so ile de Nigeria, ni tori kan ni Prince FM Radio na ni o, mo ngbo ngbodo debe live, kabiyesi re Ledumare, o wa se peki peki, Olorun mama won sodo, pelu agbara Olorun aseda, Mr. Aude mo tun gbadura fun yin lekan si, mama se lo yi, ogo yin o ni tan, e ni fomo ki, idamu o kere to bi ko ni wole to yin. Aye ti mu yan pa won ni ri yin mu kabiyesi re Ledumare nigba te wa lo si ilu London odun wo le ku ni ilu yi ah mo kuro ni ilu yi se mo ti sa se ranti ati podun mewa a o ti ju be lo o ti ju be lo eh o ranti o ti ju be lo mo ri pe e mo ti mo so be ni pe e ma run ni mo to ilu Oyinbo lati wo ilu Oyinbo ton da mi pada e marun so mo ti lu start igba ti mi o ti e lero mo no fun yin visa mi o lo visa re laye mi o gba visa e gba visa ri igba yen you go fe try border ka lo fe ti Ghana wole ka lo fe ti koda wa wole e won na pe ni pushing pushing na pa won yen pe igba yen ka lo fe gba ori omi kan no awon yen buru to ta awon ori omi abi desert ya won le wo pe Ghana airport yen lupozo an be so awon kan lo nse pushing yen so wa gbeyan travel okay lati bi lo si Ghana from Ghana eyan le take off nbe so awon yen gbo wo ti won so I wasted a lot of money bo le se wa gba ele gba visa te bi wo London. Lára àwọn títò tí ló bẹ́ẹ̀ náà mo ṣe bára mi lo Òyìnbó. Ojúgbó lẹ gbà níbẹ̀. Kì í ṣojúgbó airport bí náà mo ti wọ ẹwọ plane olórí náà máa ń pè nígbà yẹn. Nígbà yẹn. O ye mi o se yi mi bayi be se wole kan le ti yin niyan se wole ni e kabisi Olorun mo wa dupe pe Olorun gba fun mi nilu yen kabisi Olorun o de faye gba mi kabisi Olorun awon eyan ki n believe pe ba gbogbo e se n ri ti e se kabisi agaga ni di a si ma soro dibe dibe e ma ba kabisi Olorun Mr. Kayode Davis so to mi ninu tagbesi aye yin die ti mo mo ri pe a bi sinu iyabo ti wo le ko mo kilo de to je pe
te ba ti gbo papa julo ti baba tunde balogun to ba ti so pe opo kan o iya nje o ta gbe wa sori agbagbe o enikan o ori nfo o e don du o in ti o kan ni pe elo ni o na wa o ye send a candidates yin e send there si mi seri arin yen olorun oba loye tori nke se pe boya e ti di yari to wa to be ge pe ah ah eyan seri kan to se ni pe olorun oba ni arin yen ye ilo ye because mo je to ni anu kabisi olorun mi o like pe ki keyan ma kinira ma de bayan ni bi tin ba ti wa kinira ma de bayan ti mo de mo pe agbara mi ka kabisi olorun lati se kini yen kabisi so de nipa emi na lara kabisi papa nipa owo seri adura se mi ko ma fun awon to nwo wa lati le awon to ngbo wa ko digba te yan ba to di bi olorun akiyan to bere si se help kabisi olorun kabisi olorun Number 2 ni pe oni Congo gari kan en gbe face me and face you o de ri omo neighbor e to ti are face e te bi npa o ndro de mamek mamme de lale o de sun sile le nibe pele bi o de ni Congo gari kan leyin gba to ti te ba fa awon omo e o ti Congo gari kan to ba te le fun leba se Congo e se agolo kan to ma fu ko mu ki mamme to de yen kabisi gbogbo e la mama ni ah ijoba oda kini kan oda kila gan fi ronra wa lowo ninu ile ta wa kila fi help ko si lagbegbe ta wa ko si en to ko si ika odogba o si ma re ni to san julo ladugo to nge kabisi olorun ini no to nge o si ma re to san julo imile to nge o si ma re to san julo o si ma re to san julo kabisi olorun kabisi olorun bi gbogbo e de ko lowo gbogbo e to ko lowo ti dari mo sonsin be ni okay iwo ti te ba fa awon omo e igba tan de lati school won ti jeun omo nebo e ondo de mama e ko de o de e bi de pa Congo kan atabo si wa nule fun e o de fun to ba te le fun lobe te ba fun o le fun gari kabisi olorun o le fun gari so let me say bere temi ni pe be mi se bere temi o ni pe mo ma wo pe awon kan need owo yi boya mo ni boya Nigeria money nsin boya mo ni 50,000 naira lakant lakant okay, oye mi hello e ka so o Mr. Kayo Dedebi so to mi lati London leleye o o la won wo yi live direct o mo dupe o e ma ba ṣe a o e fe sadura fun won ami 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 ki le ri si kan ni Prince FM radio yes sir ami ami e si posa ami o ami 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 e si posa ami e si posa e se o e si posa so bi mo se so lo boya mo ni boya ka so pe naira nisin mo ni 50 naira e mo ni 50,000 lowo lowo mo ti san gbogbo ole mi mo ti share everything awon mi ti wa alright all right all right mo de ni 50,000 la kan mo de re nikan to je pe ah 5,000 naira ti to so ra ye elo lo fe ki no fi en pe no mi no 45,000 ti mo ni te le fun 5,000 naira eh ti o si ma ku 45,000 be yin se ro be mi se ma ro ni yan be si ma ro ni yen mo se ro because mi o wa owo to po mi o wa oro aye kankan to po temi ni pe e ba wa ni soro ti ba fe na 1 naira o je kin ri na kabisi ti ba fe na 10,000 naira o je kin ri na wo olohun ti ba fe na 100,000 je kin ri na o je kin mu owo ninu owo kabisi olo to je pe mo fe na 10,000 naira ki mu na ninu 10,000 so 1,000 se si ku nbe o si ku nbe so be se lo life yin ni o je pe pe in fact I will never ever be broke in Jesus name. Amen. Amen. Because awon eyan ti mo weapon lati bọlọrin Muslim ati Christian wa. Won ti mo weapon. Won ti awon weapon lati bọlọrin. O gbadura.
okirun o gbawe e fe be kini o lo ri oke e fe be o se kini kan awon kankan wa lati fi draw blessing olorun oba ti bo ko fi le wa yes because eh ni pe ta oyan ba dupe lo mi ma ni charge ka dupe fo lo ni te ma so niyan o lo emi na ni ni te ma so niyan e mo gbo o lo mi ni ma se ka le ma se o se na ma do dupe pe iwo olorun oba o se to lo mi o le le lo mi ka gbesi olorun o le le lo mi olorun oba ni o si a lo elomi a lo elomi so emi to lo yen na tin ba ti fun wa ni iwo na gba won odo rere a da pada sa ni ni loko mo nbo a dupe ele wa le ni o si nkan Mr. Kayode Davis, so to mi leleyi. Lati ilu London. Gbogbo awon to wo wa leleyi. Won tun ko won lowo. Eje nki won. Eyin te wo wa lati ilu London. Femi Balogun. Gerard Blessing. Askari Tomoye. Ajiteru Abiodun. Babatunde Balogun. Otubo Light Okesola. Femi Taiwo. Aderoke Adeduke Irawo. Bẹ́ẹ̀ ṣe ń wò wá ẹ máa bá wa ṣe ẹ̀. Yínká Sàdá, Ọ̀tẹ́ẹ̀s Olúkúnlé, Mr. Kayode Davis sọ́tọ̀ mi tí mo máa ń polongo lórí ètò pé wọ́n ń ṣàánú àwọn opó ní ìkànnì Prince FM Radio. Àwọn lẹ́wọ̀n Lẹ́bàá Darès láti ìlú London ti Rotimi Williams, Fadójú, Basil, Àgbárùnmí, Ọláyinka Samuel. Baba Tunde Ifesona gbogbo yin pata ma dupe Akinpelu David se feel you be yen ah ada fun awon ezatu alabere kini owo e do gbagbara ani owo e do gbagbara ye bi awon eyan mo asiri to wa no blessing ka bi so lo olugbe nga jaye ola Bílù Ọpẹyẹmí Kọ́dì, Tìmílẹ́yìn Akígbe, Olúwa Tówọ̀, Ọmọ Adémọlá, Gbẹ̀ngà, Akíbọ̀rẹ̀wá, Babájídé Sótọ̀mí, àwọn ti Mr. Kayode Davis Sótọ̀mí London nìyẹn, ẹ̀gbọ́n yìí ni wọ́n. Irọ́ o, ẹ̀yin náà gbìdẹ̀, Babájídé Sótọ̀mí, ẹ̀ka àsọ́sà, àbúrò ìyàwó lẹ́wọ̀n lẹ́bàá direct yìí. Lórí ìkànnì Prince FM Radio, ìkànnì tó wà lórí ayélujára. Ọmọ Túndé Àníkẹ́, Olúbákẹ́ Akíntúndé, Fádirẹ́pọ̀, Olútúndé Màṣẹ́. Ẹ máa dáńlóòdù bí ìkànnì yìí. Application kan ni ẹ máa dáńlóòdù ẹ̀. Ẹ máa bá wa ṣí ẹ̀. Mr. Kayode Davis live. On Prince FM Radio, kábíyèsí Ọlọ́run. Fádirẹ́pọ̀ Olútúndé, ọkọ pàtàkì ni Mr. Kayode Davis Sótọ̀mí nínú àwọn tó ṣàánú opó nìkànnì yìí, kábíyèsí Ọlọ́run. Hello. Hello, ẹ káàsán o. Kí lorúkọ yín mo lẹ ti pè? Mr. Kayode Davis Sótọ̀mí lele. Ẹ káàsán. Prince Adéṣọlá Adéyẹyẹ, Olúkúnlé Ọ̀sádípẹ̀, Rihanna ti Adé, Adégbàyé Akíbù. Hello. Ẹ kúrọ̀ lẹ́ o. Láti Ìkòròdú. Mr. Kayode Davis Sótọ̀mí wà lórí ètò. Ìjọ́wọ́ pẹ̀lú.
Yes sir, o se dada la bale, o se dada la ba yin o. Yes sir. Ami. Ese ko sir. Ese. O lere. Ami. Ese ko sir Olorun kaki. Olorun ni. A o si wa be. Ese ko sir, ese. Babo belele yi araye mo pa kada rada mi sakare le bi so to mi se awon nkan ti o mo nwa ni brain box ti yin lele yi bi pe tin ba ni 2 naira te nkan si ni di 5 naira mo le fun a mo se nkan lori eto bayi a mo se nkan hello ele ka so hello e ka so o ele ka so ta o ki lo nko yin mo le tin pe hello ki loruko yi mo le ti pe hello ore awon si ni obirin akoko to ko pe sori eto awon eleyi akoko nu tabi so lo now mr kaude baby so to mi ki le le so ira ti awon eyan ko si aanu si se ni orilede yi ati ni orilede bi te wa si aanu eja ti gbe ipe na hello Eka so o. Eka so. Oluwa n temi lo so ro o. Lati bo. Latapapo ojo ona. Mr. Kaude Devi so to mi le wo yi o. Eka so. Ani ka fi pe ko eto si o. Eka so. E si po ma. A de tu ki ale jo wa se ki wa na o. Eka so. E si po ma. Wo pa e ko isa o. Yes sir. Apo pe eni mo mi na fun laparo na Olorun aba wa ko ri. Ami. A ma soku ni osu July ni July osu keje 25 26 gbogbo pata la pe 25 26 ese ko ma ami o ta ba ma nkara idi agba de ke gbo ese o ese po ma ese Oh, one little man to win you. Awo yan to wa nbe kabisi lo Mr. Kaude Devi so to mi bere ti mo bere yen ba ni dan sir ira wo le ri tawo yan